Africa Content TV. Wọ́n ní kí máa yẹ kú bíbí rẹ̀ owó bíbí rẹ̀ ọmọ bíbí rẹ̀ ọjọ́ bíbí rẹ̀ ọ̀rọ̀ Ìjẹ̀bú tí máa yẹ kú máa mọ̀ sí Ìjẹ̀bú bàtàbàtà la kí wọ́n ní ẹni tó bá wù Ìjẹ̀bú àwọn ẹni wọ́n ní tó bá wù Ìjẹ̀bú àwọn ẹni wọ́n ẹ̀yin náà wọ́n láti òdòdó màgà ní Ìjẹ̀bú ẹni ńlá ní ọjọ́ gbogbo ní ọmọ onílé ńlá ní Ìjẹ̀bú kill lọ́pọ̀lọpọ̀. All right, ladies and gentlemen, while we're waiting for the greetings to be over, ladies and gentlemen, we'd like to quickly read the citation of the Olówó of Yorubaland. To go as hello, Mr. Family, thank you. His Royal Majesty Ayinde Wasiu was born into the multiple royal family. His father we waited for our host to get back to his throne before we move on with the program. As you can see, the king of music. Bàtàbàtà la kí wọn ní àní tó bá wù Ìjẹ̀bú àwọn ẹni wọ́n ní tó bá wù Ìjẹ̀bú àwọn ẹni wọ́n ẹ̀yin náà wọ́n láti òdòdó màgà ní Ìjẹ̀bú ẹ̀yin ńlá ní lọ́jọ́ gbogbo ní ọmọ onílé ńlá ní Ìjẹ̀bú kí wọ́n lọ́pọ̀lọpọ̀. All right, ladies and gentlemen, while we're waiting for the greetings to be over, ladies and gentlemen, we'd like to quickly read the citation of the Olówó of Yorubaland. And to do us the honor, Mr. Family, thank you. His Royal Majesty Ayinde Wasiu was born into the multiple royal family. His father, Wasiu was the first Olówó of Wasiu Kingdom and a member of Ojora royal family, while his mother